Distinguished ladies and gentlemen, 70 years ago a queen was born. Alhaja Fausat Adeshina Yagbo. Ìbà Ọlọ́run ìbà èèyàn, ìbà orí tó kún tí ò níná, ìbà ọjà tó kún tí ò lérò, ìbà ọkọ̀ tó kún tí ò nírúgbìn, ìbà Ọlọ́run tẹ́nìkan ò lágbára tó, ìbà Ọlọ́run akọ̀ máa ń gbè kalẹ̀ yìí, adúró tolódodo, adúró tẹ́lẹ̀ tó ń ṣòwò tọ́ ilé tí gbọ́rọ̀ gbàlóye ọba ilé tí mo kára bí Nàìjíríà. Ẹ̀yin Mùsùlùmí ṣẹ́wà bí tẹ̀kbírù, àwọn èèyàn bí sì fún ní òjẹ́ tẹ̀kbírù. Ẹgbẹ́ Ọlọ́run ọba tó di dáadáa.